was shocked and sad when I heard the news. Bíbí ire kò ṣeé fowó rà yàtọ̀ sí wípé ọ̀jọ̀gbọ́n Joseph Olúṣẹ́gun Ajíbọ́lá tó di olóògbé jáde nílé ire ó tún ara rẹ̀ bí ó gbóúnjẹ fẹ́gbẹ́ ó sì tún gbà wo bọ̀ bẹ́ẹ̀ ni kò bomi òkè rútodò kí ó tó papòdà ẹ wá nǹkan fìdílé kẹtẹ́tílẹ́kọ̀ọ́ láti gbọ́ ìtàn ìgbésí ayé ọ̀jọ̀gbọ́n Joseph Ajíbọ́lá. dàgbà ayùnkan jésàgùn dẹ̀ra ilẹ̀ ìṣúlẹ̀ rẹ̀ ọmọ gbọ̀ǹdà ọmọ amútamọ́dí ní jẹ́ ọmọ ọ̀tẹ̀ rẹ̀ alẹ́ yọkọ́mọdé àjẹyàn dẹ̀ra ìfọ̀fẹ̀lúlẹ̀ lọ́nà òkè ọmọ onímọ̀ògùn èrìkì àkígbájá àkígbàgbò àkígbòlódé ọ̀run ọmọ tuntun. ó jẹ́ ẹni tó pegedé nínú àwọn ìdáwọ́lé rẹ̀ gbogbo bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Yorùbá kan sọ wípé kì í ṣoye ọdún tí ènìyàn lò láyé ló ṣe pàtàkì bí kò ṣe ipa ribiribi tí ènìyàn kó láyé báyìí ni ìtàn ìgbésí ayé olóògbé Joseph Olúṣẹ́gun Ajíbọ́lá ṣe lọ ẹ kú ìtẹ́tílẹ́kọ̀ọ́. agboolé ọlọ́pẹ̀ nílùú Ẹ̀jìyàn Èkìtì la gbé bí ọ̀jọ̀gbọ́n Ajíbọ́lá. Joel lórúkọ bàbá tí ó bí nígbà tí Abigail jẹ́ ọlọ́kọ̀ tí ó wa ọ̀jọ̀gbọ́n wá sáyé. A bí ọ̀jọ̀gbọ́n Ajíbọ́lá ní ọjọ́ 15 oṣù kọkànlá ọdún 1957. ó lọ sí ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Baptist Primary School Ìpotì Èkìtì ó kẹsẹ̀ járí bẹ́ẹ̀ ni ó tún tẹ̀síwájú lọ sí Seventh Day Adventist Modern School Ìpotì Èkìtì kò dúró bẹ́ẹ̀ ni kò rọsẹ̀ ó tún gbéra lọ sí Technical College Ilé Ifẹ̀ ó jẹ́ ẹni tí ó ń pòǹgbẹ ìmọ̀ èyí ló mú un tó tún fi tẹ̀síwájú lọ sí fásitì Ilé Ifẹ̀ tí gbogbo ènìyàn mọ̀ sí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University níbi tí ó ti jẹ́ akẹ́kọ̀ọ́ tó pegedé jùlọ pẹ̀lú first class honours. ọdún 1983 ló jáde kúrò ní fásitì ọ̀hún lẹ́yìn èyí ló tún tẹ̀síwájú lọ sí fásitì Èkó University of Lagos níbi tó tún ti kẹ́sẹ̀ járí pẹ̀lú second class upper. bákan náà ó lọ sílé ìwé àwọn amòfin Nigerian Law School. ọ̀jọ̀gbọ́n Joseph Olúṣẹ́gun Ajíbọ́lá jẹ́ ẹni tí orí gbà fún ó fìwé lọ́lá ó sì tún fìwé dépò àtàtà ó bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ ibi ni ọ̀jọ̀gbọ́n ti ṣiṣẹ́ ó ṣiṣẹ́ pẹ̀lú Financial Institution Training Center Yaba nípínlẹ̀ Èkó Nigerian American Merchant Bank Abacus Merchant Bank First City Merchant Bank bẹ́ẹ̀ ló tún ṣiṣẹ́ pẹ̀lú First Bank Nigerian PLC nípínlẹ̀ Èkó bákan náà níbi tí ó ti dipò igbákejì ọ̀gá yanyan mú ó ṣiṣẹ́ pẹ̀lú Intercontinental Bank níbi tó ti di adarí ó sì tún dipò Managing Director mú pẹ̀lú àkọsílẹ̀ rere tí ọ̀jọ̀gbọ́n Joseph Olúṣẹ́gun Ajíbọ́lá ní èyí ló mú kí wọ́n yàn án gẹ́gẹ́ bí ààrẹ àti alága Council of Chartered Institute of Bankers of Nigeria CIBN ó tún fìgbà kan jẹ́ alága Board of Bowen Microfinance Bank ó ṣiṣẹ́ pẹ̀lú National Lottery Commission Federal Inland Revenue Service kò káàárẹ̀ lẹ́yìn ìfẹ̀yìntì ló tún ṣiṣẹ́ lẹ́ka ti ẹ̀kọ́ èyí ló mú un ṣiṣẹ́ pẹ̀lú Babcock University Ìlíṣàn Rẹ́mọ nípínlẹ̀ Ògùn gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n nínú ètò ọrọ̀ ajé bẹ́ẹ̀ ni ó tún ṣiṣẹ́ pẹ̀lú Caleb University Ìkòròdú níbi tí wọ́n ti ní àkọsílẹ̀ rere nípa rẹ̀. ọ̀jọ̀gbọ́n Joseph Ajíbọ́lá gbéyàwó ní ọdún 1987 pẹ̀lú arábìnrin Florence Olúwayẹmísí tó jẹ́ ọmọ bíbí ìlú Ìpotì Èkìtì Ọlọ́run sì dá wọn lọ́lá pẹ̀lú àwọn ọmọ tí ó ṣe fi yangàn láwùjọ. ó papòdà ṣùgbọ́n iṣẹ́ rẹ̀ ń fọhùn síbẹ̀ kò sí ibi tí ọ̀jọ̀gbọ́n Ajíbọ́lá dé tí ò ti nípa rere yàtọ̀ sí wípé ó kẹsẹ̀ járí nínú àwọn iṣẹ́ tó yàn láàyò wọ̀nyí nípínlẹ̀ Èkìtì ìlú abínibí rẹ̀ Ẹ̀jìyàn ò lè gbàgbé ipa tí ó kó nípa ọ̀gbìn àti àwọn ìgbésẹ̀ rẹ̀ láti mú kí oúnjẹ pọ̀ ó jẹ́ ọ̀kan gbòógì ojúlówó ọmọ ẹgbẹ́ Agric Mill Team. ọ̀pọ̀lọpọ̀ ọmọ iléèwé ni ó ti jẹ àǹfààní ẹ̀kọ́ ọ̀fẹ́ ọlọ́dọọdún tí ó máa ń ṣe ó jẹ́ ẹni tí Ọlọ́run gbé sípò àtàtà láwùjọ tí ò sì gbàgbé ilé rárá ó ṣe fẹ́rú ó ṣe fọ́mọ ó kéré oko wálé ó kọ́ ilé tó yáàyì sílùú Ẹ̀jìyàn kò gbàgbé ẹbí iyè kan ó fi lé dá ìyá rẹ̀ lọ́lá. ilé ìyá ni wúrà Ọ̀làṣìmọ̀ nílùú Ìpotì Èkìtì Olúpotì ọba Kọ́ládé Ọládipúpọ̀ ọba láàyè Ẹ̀jìyàn ọba Adékúnlé Adésẹ̀sán àti ọlọ́jà ọ̀wà tí ọ̀wà tẹ̀dó Èkìtì ọba David Ọláwùmí Ọlọ́finládé sọ wípé kòkòrò jẹ́ agbádùn obì tó gbó. ó pa lọ́pọ̀lọpọ̀ nípa nǹkan tí ó dáa nílùú yìí lẹ́yìn mo ṣe ṣáájú ilé ìfowópamọ́ tó wà bẹ́ẹ̀ òun ni ẹni tí ó jẹ́ ẹni àkọ́kọ́ tí ó bẹ̀rẹ̀
bí ìbáǹkà wọ́n tún jẹ́ èèyàn tó ń ṣiṣẹ́ ní nípa yẹn. Ẹlòmíà wà tá a sọ pé kò sí nǹkan tó kàn ọ́ ṣùgbọ́n kì í ṣe èèyàn bẹ́ẹ̀. Nígbà tí a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pé à ń jíjàdù ìjọba ẹsẹ̀ kùkú, ó kó ipa ribiribi. Kò sí nǹkan tí ó dáa tí a ní a fẹ́ gbé gbèsè ní Kútì bàbá ti pè lọ́wọ́ kan á dáhùn. Ó yà mí lẹ́nu nígbà tí mo dédé gbọ́ ṣé ilé iṣẹ́ oko tó dá síbí ni. Téèyàn bá jọmọ ìlú tó wá dá ilé iṣẹ́ lẹ̀ sílùú, ó ṣeé ṣe tí ó dẹ̀ mọ̀ pé kì í ṣe ọmọ ara òun lòun máa kó síbẹ̀. Ṣé nígbà tí èèyàn márùn-ún mẹ́wàá bá ń ṣiṣẹ́ níbi tí ọmọ ìlú dá ilé iṣẹ́ lẹ̀ sí, àǹfààní wo ló tún jù yẹn lọ? Àwọn tó yẹ kó jẹ́ pé nílùú àwọn ṣọ̀rọ̀ àìsàlẹ́gbẹ̀ẹ́ yìí ṣùgbọ́n tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀. Nǹkan tá à ń rọ àwọn ọmọ wa gbogbo láti máa ṣe nìyẹn, láti máa gbérú ìgbésẹ̀ yẹn. A lè sọ ipa tó kó nílùú, a lè sọ tán. Ó pọ̀ lọ́nà tó fi kópa ní ìlọsíwájú ìlú Ìpotì Èkìtì. A dẹ̀ ń lè fọwọ́ sọ̀yà, kò dẹ̀ ń síbi tí òun náà dé tí òun lè fọwọ́ sọ̀yà pé ọmọ Ìpotì ni òun. Kì í ṣe gẹ́gẹ́ bí òwe Yorùbá pé tí a bá kú ní kékeré tá a bá gba orí ẹrin, ó sàn jù ká láyé àgbà ká má ní adìyẹ rẹ̀. Ó kàn dùn wá ni torí pé kì í ṣe àsìkò tí ó yẹ kó lọ ló lọ. Ó dùn wá gan-an ni, ó dùn wá ṣùgbọ́n ó yẹ Ọlọ́run. Ara nǹkan tí a sọ fún àwọn èèyàn nìyẹn. Nígbà tó bá ti ní àǹfààní láti ṣe nǹkan tó wọ́n ní ikú òdọ́jọ́ àrùn òdóṣù, tó bá ti ní àǹfààní láti ṣe nǹkan fún ọmọnìkejì ẹ, fún ìlú ẹ, ṣé kò sí ẹnìkan méjì tí a lè béèrè ọ̀rọ̀ nípa ọ̀jọ̀gbọ́n Ṣẹ́gun Ajíbọ́lá nílùú Ìpotì tí òun sọ pé ó gbìyànjú tiẹ̀. A lè tẹ́ ayáráyé lọ́rùn o, bẹ́ẹ̀ ó gbìyànjú tiẹ̀ ní àsìkò tó wà. Nígbà tí mo rí ní December, èmi ò mọ̀ wípé ìdágbére ni mo wá ṣe fún yín lọ́jọ́ yẹn. Kò dẹ̀ ṣe bá a sì jọ sọ nìyẹn. Ó ṣe ńlánu gan lóòótọ́ pé àwọn igi tó dáa kì í pẹ́ nu gbó. Ní gbogbo bẹ́ẹ̀ ṣe struggle ilé ayé, bẹ́ẹ̀ ṣe tiraka tó lé ayé, tọ́lọ́dẹ̀ wá gbé yín débi tẹ́tí ṣiṣẹ́ sílẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ wá jẹ́ kankan nínú iṣẹ́ yín, ẹ̀dúró jẹ́ iṣẹ́ yín. Ọlọ́run tọ́ yín sí afẹ́fẹ́ rere. Àwọn ọmọ àti ìyàwó tẹ́ fi sílẹ̀, nínú àánú Ọlọ́run àti ohun rere tẹ́ ti ṣe sílùú Ẹ̀jìyàn àti sílùú Ìpotì àti sílùú Ọ̀wà, orí àwọn ọmọ tẹ́ ti tẹ́ fún ní scholarship àti àwọn ọmọ ilé yìí, gbogbo bí tá bá ti ń lọ wà máa bá lànà pàdé. Ó dìgbére, ó dàbọ̀ bọ̀dá. A máa jókòó, èmi pẹ̀lú àwọn ìlú àjòkó, a wò ó tá a bá lè ṣe láti lè mọ̀tálẹ́sì orúkọ yín, láti lè máa ṣèrántí yín nígbà gbogbo fún rere tẹ́ ti ṣe sílùú Ẹ̀jìyàn. Ẹ ṣé, ó dàbọ̀, ó dìgbére o. I'm using this medium to commiserate with the family of our late son, brother and our father, Professor Joseph Olusegun Ajibola, tí wọ́n rí lẹ́mí tuntun. Mo fi àsìkò yìí kí kábíyèsí ọba Ọláyé tìlú Ẹ̀jìyàn Èkìtì wọ́n kú lédè ọmọ wọn tó lọ. Àti kábíyèsí Olúpotì tìlú Ìpotì Èkìtì wọ́n kú àsẹ̀yìndè ọmọlúwàbí kan nílùú wa. Mo kí High Chief Joshua Owóṣeni Ọmọ́tọ̀ṣọ́ di Ọ̀dọ̀fin Ọ̀wà ti ìlú Ọ̀wà tẹ́lẹ̀ Èkìtì wọ́n kú àsẹ̀yìndè ọmọ wọn àti ọ̀rẹ́ wọn. Many people might not know that Professor Ajibola lived most of his life at Ilé Ọ̀dọ̀fin Ọ̀wà, his maternal home. And even the last renovation that was done in that house was done by him. He lived well. He lived a very short life. To us, it was short,
but very, very impactful. You see, at times life is not measured by duration, but by how effectful and impactful it is. The life that our professor lived was not only effectful, it was impactful. And to God alone be glory. Àti ọmọdé, àti àgbà, àti ọkùnrin, àti obìnrin ló ṣèdárò bàbá wa tó papòdà. Àbí àwọn tí ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn tí bàbá fún ní scholarship, ṣé wọ́n lè gbàgbé ẹ̀ ṣá? Tàbí àwọn tó ń ràn lọ́wọ́ láti gẹ́tì iṣẹ́, tẹ́pẹ́ ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ọ̀nà fi ń tọ́jú ilé, tọ́jú ara, tọ́jú ọmọ wọn. Báwo ló ṣe fẹ́ gbàgbé? Báwo ṣe fẹ́ gbàgbé ẹni tó ṣe wọ́n lóore? So the legacy of Professor Ajibola lives on. He lived well. Alábàjọ tí Yorùbá sọ pé igi tó tọ́ kì í pẹ́ nígbó. Ká tó rẹ́rìn ó digbó, ká tó rí ẹ̀fọn ó di ọ̀dàn. Ká tó rẹ́rìn bí Ṣẹ́gun Ajíbọ́lá ó di ọwọ́ Elédùà. That's why ta fi ń gbàdúrà pé gbogbo àwọn wa tó wà lẹ́yìn òde kọ́lọ́n bá wa dáàbò bò wọ́n, kán délé láyọ̀ àtàlàáfíà, kán kẹ́rù kán wá sílé, kán má fòkú wọn ránṣẹ́ sílé wá sínú ilé, ṣùgbọ́n kán wá pẹ̀lú àlàáfíà, kán dàgbà kán dògbò, kí gbogbo ire tí wọ́n lọ fún kó tẹ̀ wọ́n lọ́wọ́. Ó fi àkóyè náà kí àwọn ìyàwó tí bàbá filẹ̀ pé Ọlọ́run tó ṣe ọkọ opó kó ṣe ọkọ fún wọn. Mo gbàdúrà fún àwọn ọmọ wọn náà pé Ọlọ́run tó ṣe bàbá fún ẹni tí ò ní bàbá kó ṣe bàbá fún wọn, pé ayé tí ẹ ṣin Professor Ajibola ò jẹ kí ìrì díẹ̀ àwọn ọmọ ẹ̀ kan jẹ́ kan tó jẹ jù bẹ́ẹ̀ lọ, kan dàgbà kan dògbò, kan lóko ju bàbá wọn lọ. I want to use this media to appreciate people that put up this program together to honor our late brother. Pé ọjọ́ ilé máa gbá o, àní fẹ́ kún sọ fúnra wa o. I really appreciate you. The Lord bless you. The Lord bless our community. My sincere prayer is that pé Ọlọ́run wá gbé àwọn á fi àpọ̀ ènìyàn rọ́pò fún wa bíi ti Ṣẹ́gun Àjíbọ́lá, ẹni tá nífẹ̀ẹ́ ìlú ní tòótọ́, tá nífẹ̀ẹ́ ọba ní tòótọ́, tá nífẹ̀ẹ́ ìdàgbàsókè àti àwọn ògo wẹrẹ wa àti ọjọ́ ọ̀la wa. Ọlọ́run wá gbé dìde fún wa. Àkú ara fẹ́ra kù. Àwọn olóyè àti ẹbí ilé ọlọ́pẹ̀ tó fi mọ́ olóyè gíga Kọ́láwọlé Ògúnadé, olóyè Ọládélé Ajíbọ́lá, ọ̀gbẹ́ni Sunday Ọláyínká Àwòyọ̀mí àti ọ̀nàrẹ́bù Bọ̀dé Àgbélẹ̀yẹ tó fìgbà kan jẹ́ alága kánsù sọ wípé ikú ká eyín ọ̀kan. Nǹkan tó ṣe lójú níṣe tó dáyé ó pọ̀. Àkọ́kọ́ gbé bẹ̀rẹ̀ nígbésí ayé ẹ̀ nígbà tó ń lọ sí sùkúù tó wà ní girama, kì í jà, kì í ta, kì í bá ní kankan jà, ilẹ̀ ló ti kàwé mẹ́wàá. Ó dẹ̀ ṣe tó ń lọ sífẹ̀, ó ṣe gbéfẹ̀, ó ṣe gbé gbogbo ẹ̀, kò sígbà tí mo gbọ́ ọ̀rọ̀ burúkú sí rí. Ní gbogbo ìgbà tó lò nífẹ̀ẹ́ mi, ìgbà gbogbo ni mo máa ń bá ṣènáwó, ìgbà tó ṣe lọ ṣe graduate tó ṣe kọ́yìn tó fi gboyè karùn-ún, jọ́ mẹ́rin ni mo gbé lọ́dọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ náà nígbà tó sílẹ̀ tó wà ní Lẹ́kì, mo gbé tó jọ́ mẹ́rin lọ́dọ̀ ẹ̀. Kò sí kankan tí mo rí nípa láti sọ sí ní ìgbésí ayé wípé ìjọ kejì Ṣẹ́gun bá nìyàn jàrí mi ò gbọ́ rí. So bí Ṣẹ́gun ṣe bó ṣe wo gbélé ayé tó ṣe lólé ayé lákòókò tó lò tó dé kúrò ń bẹ́ẹ̀, ó yé Ọlọ́run. Ṣùgbọ́n bí ìgbà tí wọ́n fi ògún ìṣọ̀gùn yàn lára bẹ́ẹ̀ lórí fún àwọn alẹ́ láti bí nǹkan bí ọdún mẹ́ẹ̀ẹ́dógún síbi tá a wà kò lè má gbé láìsí àkọ́bí méjì iyọ̀ oríṣiríṣi fún ilé. Kò sí nǹkan kan tí mo lè rí sọ sí ju pé k'Ọlọ́run fọ̀run kẹ́. Torí ìgbà tí mo bá ń ronú sí ọ̀rọ̀ ẹ̀ ó máa ń pa mí lẹ́kún. Ó ṣe gudugudu méje fi àyà mẹ́fà inú ìlú, inú ilé, inú ìjọgàn pápá, torí pé irú mi báyìí ìjọ Baptist Oore Ọ̀fẹ́ Baptist Church ni mò ń lọ. Ṣọ́ọ̀ṣì òkè níbí Ebenezer ló ń lọ. Òun dẹ̀ ní ọ̀nà méjèèjì ní ṣe gudugudu méje sí tó ṣe àyà mẹ́fà sí. Òkú ẹ̀ dùn wá púpọ̀, ó gbìyànjú nínú ilé ọlọ́pàá tá a wà ìdíyàn ẹ̀ ọmọlúwàbí ni. Gbogbo ènìyàn ló kó mọ́ra,
àtọmọdé àti àgbà ló kó mọ́ra. Nínú ìjọ tó ń lọ gan wọ́n ròyìn ẹ̀ kẹjẹ́ pé ọmọlúwàbí ni. Àwọn ohun tó ṣe nínú ìjọ gan pàápàá òun ló ra mọ́tò fún Ebenezer Baptist Church. So ìgbà tí ìlú ò lè gbàgbé ẹ̀, ilé wa níbí a ò lè gbàgbé ẹ̀, bẹ́ẹ̀ ni ìjọ Ọlọ́run tó ń ṣe kò lè gbàgbé ẹ̀. Ṣùgbọ́n àdúrà mi ni pé Ọlọ́run á dá àwọn ọmọ rẹ̀ sí. Ọlọ́run á dá àwọn ọmọ rẹ̀ sí o. Àwọn náà bá láàánú pàdé o. Wọ́n jẹ́ ìkan lára àwọn tí ó tètè kàwé ní agbègbè wa ń bí báyìí. Tán dẹ̀ lọ sókè nípa ìlànà táwọn tẹ̀lé nípa ẹ̀kọ́ nípa ìṣirò owó. Ìyẹn fún wọn ní àǹfààní láti ṣe iṣẹ́ ribiribi sílùú. Báǹkì kan ṣoṣo tó wà ń bí báyìí tá à ń pè ní Access Bank yẹn, even before Access Bank, Community Bank tán dálẹ̀ ń bí báyìí wọ́n wà lára àwọn stakeholders tó promote ẹ̀ ń gbà yẹn kó tó di pé báǹkì yẹn di intercontinental, from intercontinental to Access Bank. And that bank today òun ló serve for about 2, 3 or 4 local governments. Today you don't have any bank in Idosi. Some people will come from Ayetoro to come and bank here. Some people will come from Otun. You see bank Lotun. Some people will come from Okela. So even before Access Bank was established at Ijeru Town, so that bank, he was the chief promoter, and today we still have it there, serving every one of us. So that alone, I don't want to say much, but you know, taba lọ sí church, àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà ṣe ní church. Mo rántí Ebenezer Baptist Church yẹn gbà tán fẹ́ re-roof. He gave a substantial amount of money láti ran ìjọ Ọlọ́run lọ́wọ́ láti tún bẹ̀ yẹn ṣe. Ra mọ́tò tán lò níbẹ̀ yẹn fún evangelism, sí he bought it for the church and so many other things. I was part of his bursary program, Yaniwura bursary scholarship program, and you know, he mentored a lot of people. Àwọn ọmọ tó ń wà níléèwé tó dàbẹ̀ ni pé ó kù díẹ̀ káàtó fún, tó ń ṣe ìrànlọ́wọ́ owó fún láti lè bójútó ẹ̀kọ́ wọn. Gbogbo àwọn àkójọpọ̀ oríṣiríṣi nǹkan báwọn náà ni wọ́n ṣe sí ìlú tó dẹ̀ tí a mọ̀. Yeah, Professor Segun Ajibola, or Bora Segun Ajibola as I used to call him, was a great man. He was extremely intelligent, the kind of intelligence that you don't readily get quite often. He was a very resourceful person. He was a determined person. He was extremely focused, and he was a goal-getter. And no doubt he became very successful. And the story of his life, the story of his rise from grass to grace, is one story that will continue to be told from, I think, generation to generation, because it tells a very big, it teaches us a very big lesson in resilience, in determination, and the fact that if you have all of that, there's no extent that God cannot take a human being, regardless of the limitations of that life might throw at you. So growing up in the village, he was one of the Egbons that we looked up to, heard great stories about his academic prowess, his brilliance, and he was one of the people we wished to be like, wished to to follow their footsteps in terms of career progression and all of that. But I wasn't really very too close to him. We just knew from afar. I started interacting closely with him in the last 15 years. And within that period, I found Bora Segun to be
a very resourceful person, to be a very determined person, a man of integrity. I recall when the short period that we served in government together, one day he called me, he said, "Aburo, I'm leaving." And I said, "Why?" And he said things were not going the way he wanted. And, and a few days after he actually left. So you don't have that kind of, it's rare for you to see that kind of determination. People taking that kind of bold step, leaving government on the grounds of conviction, out of conviction that things are not being done the way you would have wanted them to be. But he did leave, and that for me, speaks volumes about his character, his attitude to life. Okay, so, and he was a community man. He did his best with his people, with his community, and he has, no doubt left some indelible prints on the sands of time. He has done his best. He had run his race, and the rest is left for those of us that are still living. Ọmọ èmèdè yan ọmọ ojú olóore rúbí. Bàbá òye. Olówó lọkọ. Ṣẹ́gun Àjíbọ́lá. Olówó lọkọ. Ọmọ ọ̀rìn. Olówó lọkọ. Ṣẹ́gun Àjíbọ́lá o. Olówó lọkọ mi. Èmi ò fẹ́ lòṣì abọ́ra jásíjàsí. Olówó lọkọ. Wọ́n ní kówó èyí ìbá máìké. Àwọn ọmọ sọ wípé ikú ìbá gbowó àwọn ìbá fún, ṣùgbọ́n ṣàdédé àti lójijì ló dá gbogbo ẹbí lágara. Wọ́n sọ wípé bàbá wọn gbé ìgbé ayé tó làmìlaka. Wọ́n ṣàlàyé pé igbá tó ti fín ò lè parun láéláé. The late Professor Segun Ajibola, and it's very funny and surreal that I'm referring to my father as the late Professor Segun Ajibola, because this time last year I wouldn't believe that my father will not be with us this year. But God knows best, and we cannot question God. My dad lived a really good life, a life worth celebrating. Today, I'm not going to mourn. I'm going to celebrate the life that he has lived. He has impacted life. He was more than a father to me. He was my mentor. He was my mentor. He was a man full of advice. And I just pray that all the legacy that he has left behind, I pray that he's not going to fail. He's not going to fail. His legacy will live on forever and ever and ever, in the name of Jesus. And I'm happy now. At least I have one more guardian angel watching over me. I'm watching over the rest of my family. And I pray that the soul of my father rests in perfect peace. I miss you, Daddy, and I hope you watch over us. It's been hard ever since you left us, but we've been holding on and holding on strong, trusting God for strength, depending on Him, because I know that He would not want us to see us sad. He would not want us to cry and dwell in sorrow for so long. But I miss you so much, and I'm just trying to navigate everything and still trying to understand everything. You were my comfort, my safe place. You just knew how to just calm me down. You just knew how to put everything in place for me, and for that I'll forever be grateful. Thank you for everything, Daddy. Thank you for always being there. Thank you for always available to listen. Yes, you're very strict, principled, but it paid off. Yes, it truly did. And I promise I'll make you proud. Everything you wanted me to achieve, I will achieve all of them. I promise you that. And I hope you are singing with the angels, with your off key. And I will continue to hold your legacy. We will continue to hold your legacy. We will not let your legacy die. Yes. Years to come, 100 of years to come, your name, Professor Segun Ajibola, will always be remembered. I love you, Daddy. I love you so much.
and I hope you continue to be proud of every one of us. Some people pass through life and are soon forgotten, but some lives leaves a silence so deep it speaks louder than words. My father-in-law, Professor Joseph Shegun Ajibola, was one of such lives. From a quiet beginning in Ekiti, he rose, not just in success, but in purpose. He gave his life to knowledge, to people, to God. He lifted others. When he could have focused on himself, he kept going. When he could have stopped, he served until there was nothing left to give. And then, on March 15, 2026, he went home. Not with a noise, not with struggle, just quietly. But the pain he left behind is not because he failed us. It is because he gave so much of himself to us, and now a voice is missing. A seat is empty. A light feels dim. But listen closely, he is still here. In every life he touched, in every dream he inspired, in every heart that refuses to forget him. Because a man like him does not truly die. It becomes a memory we carry with tears, and a legacy we carry with pride. Obviously, we all miss him. Personally, I miss him so much. Ìjọ Ebenezer Baptist Ìpótì Èkìtì níbi tí ó ti ń jọ́sìn náà sọ wípé erin láti wó, wọ́n ní àjànàkú fẹ̀yìn lélẹ̀. Ẹni ọ̀wọ̀ Timothy Adéṣọlá àti ọ̀kan lára ọmọ ìjọ ọ̀hún tọ́ka lọ́kan òjọ̀kan àwọn ohun mánigbàgbé tí olóògbé ṣe nínú ìjọ náà. Amòfin Ṣẹ́gun Ajíbọ́lá, wọ́n jẹ́ èèkàn láàrin ìlú wa yìí. Wọ́n jẹ́ èèkàn nínú ìjọ Ọlọ́run ní Ebenezer Baptist Church ní Ìpótì Èkìtì. Ipa tí wọ́n kó nínú ìjọ Ọlọ́run àti nínú ìlú kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn. Ìgbà tí a gbọ́ pé amòfin díákónì lọ́kùnrin ọ̀jọ̀gbọ́n Ṣẹ́gun Ajíbọ́lá pé wọ́n jẹ́ pé Elédùmarè, ó bà wá nínú jẹ́ gẹ́gẹ́ bí ìjọ, gẹ́gẹ́ bí ìlú, ṣùgbọ́n a ní láti gbà fún Ọlọ́run torí pé Ọlọ́run ló dá wọn, òun náà ló sì ṣe wọn lọ́wọ́ iṣẹ́ láti wá jẹ́ gba èrè iṣẹ́ tí wọ́n ṣe. A gbọ́ nípa wọn gidigidi wípé pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, àwọn ni Ọlọ́run lò tí wọ́n fi fún wa ní ilé ìfowópamọ́ ní ìlú wa yìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ilé ìfowópamọ́ ní ìlú wa yìí, ṣùgbọ́n nípasẹ̀ bàbá wa yìí tí wọ́n dolóògbé ni wọ́n fún wa ní ilé ìfowópamọ́ tí a ń pè ní Access Bank. Kí Access Bank yìí tó wáyé, àwọn náà wọ́n kọ́kọ́ mú Community Bank wá. Later from Community Bank to Intercontinental Bank, from Intercontinental Bank to now what we have as Access Bank. So wọ́n tún gbìyànjú nípa ìrónilágbára tí a ń pè ní scholarship fún àwọn ọmọ iléèwé. Wọ́n ń ṣèrànlọ́wọ́ gidi gan, wọ́n ṣèrànlọ́wọ́. Wọ́n jẹ́ ẹni tó máa ń fi fúnni tinútinú láì bójú wẹ̀yìn, láì fi ti ẹ̀yà tàbí ti ìgbésẹ̀ tí wọ́n ti ń ṣe nílé, tí wọ́n ń ṣe nínú ìgboro, tí wọ́n ń ṣe nílùú, bẹ́ẹ̀ náà wọ́n ń ṣe nínú ìjọ Ọlọ́run ní àjòjì àti ní ìlú wa yìí. Àyíkú ọ̀mọ̀wé Ṣẹ́gun Ajíbọ́lá ó jẹ́ ẹni tí ó dùn wá gan. Nígbà tí a gbọ́ ikú wọn, àtọmọdé àtọba ìlú àti ìjòyè ó bà wá nínú jẹ́, ṣùgbọ́n a gbà fún Ọlọ́run. Bàbá Professor Dikin Ajíbọ́lá, wọ́n jẹ́ èèyàn kan tó jẹ́ pé pàtàkì ni wọ́n nínú ìlú, because wọ́n kópa takuntakun nínú ìlú. A bá wo lára àwọn nǹkan tí ipa tán ti kó nínú ìlú yìí, a rí pé Access Bank, báǹkì ẹ̀yọ kan ṣoṣo tá a ní nínú ìlú yìí, àwọn ló gbé wá. Àwọn ló jẹ́ ká ní báǹkì yẹn nínú ìlú yìí. Lára àwọn iṣẹ́ tán ṣe nínú ìlú, lára àwọn iṣẹ́ tán ṣe nínú ìjọ, wọ́n jẹ́ èèyàn kan pàtàkì nínú ìjọ Ebenezer Baptist Church ti Ìpótì. Wọ́n jẹ́ èèyàn kan ńlá tí wọ́n ṣiṣẹ́ takuntakun, wọ́n fi gbogbo ìgbésí ayé wọn wọ́n fi ṣiṣẹ́ nínú ìjọ Ebenezer Baptist Church ní Ìpótì. Lára iṣẹ́ tán ti ṣe ni pé nígbà tí à ń ṣe
renovation church yẹn wọ́n kópa tó pọ̀. Bàbá Ajíbọ́lá wọ́n gbẹ̀yìn nínú iṣẹ́ ìjọ, wọ́n gbẹ̀yìn nínú iṣẹ́ ìlú, wọ́n jẹ́ èèyàn pàtàkì, wọ́n dẹ̀ ràn ìjọ lọ́wọ́, wọ́n ràn ọlọ́dọọdán ni wọ́n ràn lọ́wọ́. Ó ní iye àkókò tí bàbá yẹn fi ṣe scholarship nínú ìjọ wa fún ìlú. Wọ́n ń lo church fún venue ni, ìlú náà ṣe fún àwọn aláìní, àwọn ọmọ aláìní every year títí di ọdún tó kọjá. So wọ́n gbìyànjú gan nínú ìlú, wọ́n gbìyànjú nínú ìjọ. Nǹkan ribiribi Ebenezer Baptist pàdánù nípa bàbá yẹn, nǹkan ribiribi ní Nigeria Baptist Convention pàdánù. Orúkọ Jésù Olúwa dá àwọn ọmọ wọn sí. Túnrẹ́ o, ọ̀jọ̀gbọ́n Joseph Olúṣẹ́gun Ajíbọ́lá, májọ̀kún májẹ̀kòló, èyí ni orin tí gbogbo ẹbí ọ̀rẹ́ ń kọ lẹ́yìn akọni tó dolóògbé. Ojú olóore èrú bí ọmọ àgbọ̀lọ̀gbọ́lọ̀ wọ̀rú, ọmọ ọlẹ́dẹ̀ yìnyín kan dádé àpò wẹ́jíwẹ́jíwẹ́jí, ọmọ olóró oṣù méje, ọmọ abọ́lọ́mọ mẹ́rù pin kó nù jèjì kún gẹ̀ta kọ́dẹ́kọ̀ọ́ kó gbogbo rẹ̀. Ọ̀gbìnrin gẹ̀dẹ̀ ọjọ́kọ̀ lérú eléru bàbá ọ̀kẹ́rẹ́ fa ọmọ amúpolúgbó yìí. A ò fẹ́ kó lọ. Àbí ń pé ó wá gbàkàrà kó fi jẹ̀kọ àtọmọ wálé. A ò fẹ́ kó lọ.